أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنكوا كم سيارهم بكاكا بعاتي برولون. Eniti woni ko soro o nko lo loro to fe so elo juko ya fa wa tori to emi ni kan ya pe abu wa lo ya ka lo lo juko la ye ni engineer enika ni wa ke si ko wa soro ko soro o ni di ke gbo wa juko ba ka na ro e dakun awon alfa wa woni awon yan da fun gbo wa pataki alo juko Edakun ko ja gun yen ba le to dada Edakun tori Olorun won ti so ti di ase bayen na fu gbo apata Edakun ja lo joko Assalamu alaikum Ti mo n toro la ko ni pe gbo awa ta wa nbi ti a wa lori iduro nitori pe nikan ti won gbe oro ti a gbe dide pe ko soro nitori ti e awon eyan wa duro wallahi ko ye ko ribe o ye ke lo joko tori tolo mo so pe tori tolo eh won o ti di ase bayin lo joko olorun se le se ara elekeji ni pe asiko ti lo asidupe fun gogo awon eyan ti won ti nsoro latoni ko se eni to soro ti oro re wa je ira gbogbo oro ti e so olorun ba yo fa albaraka si amen ko ran ti en pe ni waasi ti en ase waasi ti se ara re olorun ko wola ti tobi e ko fi asinu awon to je pe bi en ba ti n gbo oro olorun alladina yastami'una alqawla fayattabi'una ahsana bi en ba ti n gbo oro olorun n to da ju ninu oro olorun ti won gbo won ma gbiyanju lati lo olorun fi wa sinu won ni akoko mo dupe lodo olohun fun oma wa afa abrahman farin ti a tin jeran ti pe lodo e ko ti e point ta ni alaja re njo ta n se yawo fun enikeji re ijo yen lo ti so fa pe ka ma wori a ri ya ko da gbe njo na osami ami wa dododo loni joko àárín ìwọ àti ìyàwó rẹ ọlọ́run ní jẹ́ kó dàrú amen ṣèitọ́ọ̀nù ò ní ya yín lò ò ní tọ́ọ̀bọ̀ ìgbésí ayé yín gbogbo ń tẹ́ǹpẹ̀ ní ìbùkún ọlọ́run ọlọ́run yóò jẹ́ kó máa jẹ́ ti yín ìyàwó rẹ ó bí ọkùnrin fún ọ yóò bọ́kùnrin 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 fún ọ yóò bí obìnrin tọ́pọ̀ ẹlẹ́à bó náà ṣe jẹ́lẹ́ àlàánà ọ̀jẹ̀lẹ́à ọ̀la àti tòbí ọlọ́run ìbùkún ọlọ́run àánú rẹ̀ kọ́ máa bá yín gbé mo wá fi ọlọ́run ọba tó dá mi mo fi ṣe àmì ìkíni fún gbogbo àwa tá a wà ń kalẹ̀ wàzírù fọdílàtì lọ wàzírù fi bíláàdì yorùbá àjọjókòó ń bẹ̀ yẹn ni afawa dr daoud abdulbaqi wa kale afawa afawa muslihuddin olukọ agba sheikh asalafi ati gbogbo awon to tun yen kenu mi okan timba lanfani ati daruko won kan ma binu gbogbo eyin afawa te wa ni kale awon afawa ti en wa legbe mi bulala olorun ba ni se won lesan re àná wà ná àwọn èèyàn tí wọ́n jẹ́ ẹni ẹ̀sà níjòkó gbogbo apáta lọ́lọ́run ṣe ní ẹ̀sà ẹni ẹ̀sà lọ́lọ́run ṣe wá ọba tó ti kárè wa yóò jẹ́ kí dáadáa wọ́n kalẹ̀ ọ̀la àti tóbi ọlọ́run lẹ́yìn eléyìí àmì wáàsí òní ìpáyọ̀ ọlọ́run anabi muhammad sallallahu alayhi wa sallam ó jókòó yé wa wípé téèyàn bá wá sáyé tí wọ́n bá bi léèrè pé kí ló bí benefit láyé ẹ
nto ye ko so ni pe mo benefit ipaya olohun so wa ri be bi abi o ri be question ni eni kokan wa ni o ma answer fun re olohun ba ko si wa ni olupaya olohun ni koko ati ni gbangba ola ati tobi olohun le kan si gbogbo ile oluko agba lapapo ti won ni ani so pe emi ni kin sa soro koda gbo so fun wa ti ro pe ah e soro won le ara emi ni kin sa so eh gbogbo ile oluko agba lapapo gbo awon aya wa ta jo wa dawo odun yi ati awa ta jo kunrin na ta jo wa olodun je ki ore wo ma po si o olodun je ki ore wo ma po si o olodun je ko ore wo ma po si o ola ati tobi olodun yi be se toto pin ni mi be se to pe taqwallah ina awon aye ta ti keko ti se Mauritania ina awon abi tolohun fi olohun si fal baraka si won aka lowo lo ni bet won nema ti won ba fe se wa si njo jima eni tim sal wala lowo o se se ko won ba jima won aki soro repete o le je pe en ti o se wa si ti o se khutuba o le je pe enu ti o so ni pe watakun lo yo so kale yo si so pe o gbe iko ma o bi an pe repete ko ni wa si ipaye olohun eyi ti won an so yi emi ateyin olohun ko se ale ni ipaye olohun awon awa mi ro olohun awon na wa hihi ase tolohun so pe ka se atawon tolohun ba ko le ale to ni ka ma se gbogbo e pata ta ba ti n paye olohun yo ma je n ta ma mo se eyi ta wi olohun jo se alanfani rabbana atina fi dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar ربنا أبلنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما سبحان ربك رب العزة أما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين أفهم الأنفان أجاكين كم أنا قوما متوبيا وتيسي أفا برامان أفهم واسمو أنا قوما wa si le ni nsi si pe mo fe di ma olohun san yin le san kama ja so pe Allahu akbar baba wa ti